ó sì wá kú gangan jí òun dààmú mi púpọ̀ òun dààmú mi. ṣe bó ni. bàbá ó ti jí. kèjì. olùwàlẹ̀ ò wá ní gbogbo owó ilé ìbàdí a sì ti gbé ẹbọ tá a gbé nísìnyí wọ́n ti gbẹbọ. kò jí bàbá ó sùn ní kódà kéèyàn lo sempe night gan yóò ti jí. tọ́ ìbà ó ìbà Elédùmarè ọba tó dá gbogbo aṣílẹ̀ ayé o. ìbà olúbíkin tó kọ́ jáwé ìbà ọ̀sẹ̀yìn bíkin tó kọ́ wagbò. ìbà olúfọ̀ tó fọ tiẹ̀ tó rí fọ̀. God have mercy upon us. kí ló kó kọ́ ọmọ yìí. Àkànó ló kọ rẹ̀ bàbá. Àkànó ìpè ayé ni ọjẹ́ o mọ̀ bá wọn jẹ́ tọ̀run ení rẹ nù. Àkànó mo pè ọ́ lédì ìjẹ́ ayé ni kọ́ ọjẹ́ mọ̀ bá wọn jẹ́ tọ̀run. Olúbọdè ẹ ti lọ̀kùn gbọ́ngbọ́n ẹ mọ̀ sí wákàn o ẹ̀ta rẹ̀ rèé o ẹ̀ta níta gbánu mọ́jọ́ ó dẹ̀rí wọ̀rọ̀kọ̀ kó má bàa dàrú gbódó tó bá dàrú gbódó lélẹ̀ rẹ̀ fàtí èlé kó máa di bí o bẹ́ẹ̀ sì ni ro bàtà mo kẹ́lẹ́kẹ̀sẹ̀ gbangbalẹ̀ wá o. Àkànó ẹ̀dá nu. bàbá adití ni ó dín ní kò gbọ́n tẹ̀ ń wí. Adití. dọ́ǹpù àbírí dẹ́dẹ́fù ni ó sà di tísà. Ó di tísà. Adití ni kò gbọ́n kankan. Aṣọ ìpọlọ tiẹ̀ gan ti sá bí ìbá ṣe pọ̀ ọyẹ ẹranko adití ni ọmọkùnrin yìí. Adití lọ gbé wá bá mi kó dákú láti àná lọ tí mi tọ́ ti mi ṣe wàhálà. Adití ni mo ti rò pé ni ó láwọn nǹkan tẹ́ lò fún ni. Ilé ọmọ yìí ò pé o. Àṣà bírùn gan ni wọ́n gan. Èèyàn ti di tí ọwọ́ dákú adití dákú. Ọ̀wá ń gbé wá sílé pé kí ni kí n máa bọ́ jí kí n máa pọ̀pọ̀ kí n máa jí. Bóòlù yẹn bá gbọ́ pàǹpẹ́ o. Ṣé pé wèrè ti ṣe ọ́ lọ́pọlọ? Bàbá ó ti jí o. You don't wake. Bàbá wà láì ó ti jí. Ẹ̀rọ̀pẹ̀ṣẹ̀ ń ti gbìn. Ẹ̀rọ̀pẹ̀ṣẹ̀ ń ti gbìn. Ẹ̀ bá díẹ̀ bá yẹ́yẹ tiẹ̀ yìí tutù ní kówó ọwọ́. Kóró ọwọ́. Ìwé kí o. Yóò dìde sẹ́. Yóò dìde sẹ́. Ọwọ́ lọ ọlọ. Òbí rẹ̀ fẹ́ bu. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jáde kí ni? Abẹ́lẹ́ ibú lélẹ̀. Òbí ti wò kí ni ṣe wo hẹ́ kọ́ o. Ẹ ti jẹ gbèsè lẹ̀ ń bí o. Sọ fún un pé owó ń balance mi. Ẹ ti jẹ gbèsè lẹ̀ ojú mọ̀ o. Wo tó ìyá wèrè kí ló ń bẹ? Àbọ̀ wọ́n ìgbà ọ ní etí àtijọ́ àti imú rẹ yóò sì dì í. Ọbẹ̀ kú sá. Wọ́n á ti dàgbèsè bá dẹ́pítì ti wà lẹ̀. Ọbẹ̀ ṣèrè ọbẹ̀. Wọ́n gbọ́ pọ̀lọ̀ rẹ pé má nàá jùmọ̀ jùmọ̀ jù hàn hàn. Bàbá yín bìlífù ọbẹ̀ kú sá. Ìṣe kọ́ wa má bìlífù bá bìlífù yóò wá jí ni. Mú fóònù rẹ wá jàre. Wo bí? Bẹ́ẹ̀ ni ọtí jí. Jẹ́ ń fún ọ ní. Ó dàbí èyí rẹ̀ bù ú ọmọ pé gbèsè wà lẹ̀. Ẹ wo láṣẹ pọ̀ bí owó òjò abọ́ tí ere. Aníbẹ̀lẹ̀ sọ̀rọ̀ gàrí. Eléyìí sọ̀rọ̀ gàrí lẹ́nu. Èyí rẹ̀ fẹ́ bù ú ó ṣe máa jọjọ lọ. Yóò jẹun ó ṣẹ̀ṣẹ̀ tají ní oyè tí ò ti jẹun lásán náà. Wo bí? Sọrí fóònù rẹ yìí. Ńgbọ́ ọba ti mú báláǹsì mi wá. Ọwọ́ wa gba fóònù ọ sọ fún báwọn. Ó ti gbé sílẹ̀. Ó ti gbọ́ pé gbèsè wà lẹ̀. Kẹ́ni. Ó yanjú ẹ̀ fún ọ. Sọ̀rọ̀ yà bàbá tọ́sí mi lọ́wọ́ fẹ́ ṣe. Ọ̀dà mú.